ọ̀gá ò rí bí sásì o lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá lọ sásá bẹ́ẹ̀ wọ́n padà tú ọ láṣìírí. Èèyàn ò láṣìírí. Ó wá lọ ń fèèyàn sá láṣìírí ẹ̀. Òun sásọ́dọ̀ alágbára kan, òun sásọ́dọ̀ ẹnìkan. Òun sásá bẹ́ẹ̀ onídàájọ́ ayé. Òun sásọ́dọ̀ blọ́gà kan. Ó sá ń gbéra rẹ̀ káàkiri, òun fi rẹ̀ ṣẹ̀sìn. Ọ̀gá ẹni ó gbára lé lónìí ó máa dójú tì ọ́ lọ́la. Ẹni tó rò pé ó lè fẹ̀yìntì ó máa padà mú ọ wálẹ̀. Kọ́ bí a ṣe ń fara ti Ọlọ́run, kọ́ bí a ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan, kọ́ bí a ṣe ń sápamọ́ sọ́dọ̀ Ọlọ́run nìkan. Dáfídì sọnù Psalm 91 ó ní ẹni tó jókòó níbi kọ̀ọ̀gá ògo nìkan ni ó máa gbé abẹ́ òjìji. Ẹni tó bá jókòó níbi kọ̀ọ̀gá ògo nìkan máa ń sọ̀yàn di aláṣírí rẹ̀. Ọlọ́run nìkan ni kó bá sọ̀rọ̀. Tí nǹkan kan bá fẹ́ gbé ọ̀sẹ̀ sìn bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀kẹ́ Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá fi ní ṣẹ̀sìn. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá fi ní ṣẹ̀sìn. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá tó dojú ogun kọ. Olúwa gbà mí lọ́wọ́ dojú kọ mí. Ọ̀dọ̀ rẹ ni mo sápamọ́. Ọ̀dọ̀ rẹ ni mo sápamọ́ sí. Ìwọ ju sọ́fẹ̀ lẹ̀ kó gbàdúrà. Táìmù àdúrà rí báyìí. Kì í sọ́fẹ̀ lẹ̀ náà. Ẹ̀kẹ́ Olúwa gbà mí. Olúwa gbà. Wò mí, èmi ò lè gbà ọ́. Èmi tó wò yìí. Ọlọ́run ni ó gba èmi náà. Èmi gan ò lè gbà ọ́. Mi ò ní agbára láti gbà ọ́. Ẹni pè mí lè gbà ọ́. Jésù lórúkọ ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ọ̀dọ̀ rẹ ni mo sápamọ́. Ó yá. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Ọ̀dọ̀ rẹ ni mo sásì. Ọ̀dọ̀ rẹ ni mo sásì. Ayé gèrú àdámọ̀ sá. Aṣẹ́wó amọ̀sá àdẹ̀mọ̀sá. Mẹ̀káyú ẹ̀gẹ́sù àdámọ̀dé àdá. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ọ̀dọ̀ rẹ mo sásì. Ọ̀dọ̀ rẹ mo sásì. Ayé gèrú àmọ̀sá àdáde àmọ̀sá. Gàdú àdáàdà rú àmọ̀dé àgàdàbà. Àpáta ayérayé. Ẹ̀yin kan ẹ̀ ń drive lọ lọ́wọ́ ni ẹ wá gbé fóònù síbi dashboard ẹ wá ń wò. Àṣẹ ni o. Ọ̀sẹ̀ yìí máa dùn fún ọ. Àmín Jésù. Tó bá ti di ìrọ̀lẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ break ẹ kọ́ wá gba oyin náà ẹ fi break. Ẹ̀yin tá ń wò mí ẹ̀yin náà lọ gẹ̀ẹ́tì oyin kan ẹ gẹ̀ẹ́tì oyin àbí anything náà dùn o lè fi máa break. Psalm 143 verse 9 Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi torí pé ọ̀dọ̀ rẹ ni mo sápamọ́ sí. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi torí pé ọ̀dọ̀ rẹ mo ṣe kí ni o. Mo sápamọ́ sí. Mo sápamọ́ sí. Mi ò gbọ́. Mo sápamọ́ sí. Mi ò máa gbọ́ yín. Mo sápamọ́ sí. Ọ̀dọ̀ rẹ ni mo ṣe kí ni o. Mo sápamọ́ sí. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ọ̀tá tó múra láti bá mi jà lọ́sẹ̀ yìí. Ọ̀tá tó múra láti dojú ogun kọ mí ní ọ̀sẹ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Jẹ́ wọ́n fọwọ́ ara wọn síra. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Ẹ̀yin tí ẹ fẹ́ gbàdúrà dà. Mọ̀. Ẹ súnmọ́ iwájú ìdí ẹ̀. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹnìkan ń wò mí lórí afẹ́fẹ́. Ọ̀sẹ̀ yìí ni wọ́n mú fún appointment lẹ́tà ẹ̀. Olúwa ní kó lọ wọ́n máa gbà ọ́. Iṣẹ́ kan ló fẹ́ yọjú lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí gangan náà wá mú pé wọ́n máa appoint like ó fún ẹ ní date. Wò mí bó o bá gbàgbọ́ wà á rí ògo Olúwa. Bó o bá gbàgbọ́ wà á rí ire Olúwa. Bó
bó o bá gbàgbọ́ wà á rí ire. Àmín Jésù. Bó o bá gbàgbọ́ wà á rí ire. Àmín Jésù. Bó o bá gbàgbọ́ wà á rí ire. Àmín Jésù. Bó o bá gbàgbọ́ wà á rí ire. Àmín Jésù. Ẹnìkan níbo la wà? Prayer City wa náà la wà. Ó lẹ́rìí tí iṣẹ́ ń lọ káàkiri. Ó lẹ́rìí tó gbogbo ń lọ yẹn. Ẹ jókòó yẹn. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, ẹ sọ bẹ́ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ọ̀dọ̀ rẹ ni mo farapamọ́ sí. Ọ̀dọ̀ rẹ ni mo farapamọ́ sí. Ọ̀gá ò rí ibi sá sí o lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá lọ sásá bẹ́ẹ̀ wọ́n padà tú ọ láṣìírí. Èèyàn ò láṣìírí. Ó wá lọ ń fèèyàn sá láṣìírí ẹ̀. Òun sásọ́dọ̀ alágbára kan, òun sásọ́dọ̀ ẹnìkan. Òun sásá bẹ́ẹ̀ onídàájọ́ ayé. Òun sásọ́dọ̀ blọ́gà kan. Ó sá ń gbéra rẹ̀ káàkiri, òun fi rẹ̀ ṣẹ̀sìn. Ọ̀gá ẹni ó gbára lé lónìí ó máa dójú tì ọ́ lọ́la. Ẹni tó rò pé ó lè fẹ̀yìntì ó máa padà mú ọ wálẹ̀. Kọ́ bí a ṣe ń fara ti Ọlọ́run, kọ́ bí a ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan, kọ́ bí a ṣe ń sápamọ́ sọ́dọ̀ Ọlọ́run nìkan. Dáfídì sọnù Psalm 91 ó ní ẹni tó jókòó níbi kọ̀ọ̀gá ògo nìkan ni ó máa gbé abẹ́ òjìji. Ẹni tó bá jókòó níbi kọ̀ọ̀gá ògo nìkan ni ó gbé ní abẹ́ òjìji, wà ní abẹ́ òjìji Olódùmarè. Èmi ò fọ Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tí èmi gbé. Nítòótọ́ òun ó gbà mí nínú kànfà wọn pẹ́yẹpẹ́yẹ. So mi ì tí ì rá àwọn tó fẹ́ gbójúlé wọ́n máa disappointed. Wòlíì má gbójúlé wòlíì o. Hallelujah. Hallelujah. Wòlíì kékeré ó lọ gbójúlé wòlíì ńlá. Ọlọ́run bá a sọ̀rọ̀, wòlíì náà bá a sọ̀rọ̀. Wòlíì lòun, wòlíì ẹgbẹ́ rẹ̀ tóun á jù lọ, ó wá bóun náà sọ̀rọ̀. Hallelujah, hallelujah. Hallelujah. Hallelujah, hallelujah. Hallelujah. Ìyá sẹ́yìn ìtàpírìtì. Ẹ̀yìn ìtàpírìtì. Kí lẹ pè é? Ẹ wá. Kí lẹ pè é? Abidi ọlọ́pẹ. Ní kí ni? Ẹnẹ mọ lọ. Abidi ọlọ́pẹ. Ẹ lè ìtàpírìtì bẹ́ẹ̀ jù wá. Abidi ọlọ́pẹ àtijọ́. Ajá ní gèlè ní bàtà. Màmá ó yẹ try. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, ẹ sọ léèbù. Gáàdì ìsìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ṣé wọ́n gbá ni? Màmá ẹ tó sọ Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi ẹ. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ní èbó. Gáàdì ìsìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ó yá nawọ́ méjèèjì. Kí ló lẹ́ ti ṣe? Ẹ ti gbé èbò. Agbára tó ń jọ ọ̀tá mi lójú. Power of my enemy is boasting up. Olúwa dójú tì. Lord, disgrace the power. Dójú tì agbára ọ̀tá. Disgrace the power of my enemy. Ní ọ̀sẹ̀ yìí, This week. ẹ kẹ́ àdúrà.